ṣé o ti gbọ́ wọ́n ti sọ̀kalẹ̀ kasagua sínú Nàìjíríà wọ́n ní gbogbo àwọn ìròyìn lérèfé àti gbogbo àwọn ẹ̀rí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ bí wọ́n ṣe ń pa àwọn Nigerian citizen Christian genocide ni o terrorism ni o everything àwọn ẹ̀rí tí wọ́n rí àtẹ̀yí tó ń gbọ́ wọ́n ní àwọn ti gbọ́ ṣùgbọ́n nísìnyí wọ́n wá gbé àwọn highest rank lawmaker l'Amẹ́ríkà àwọn ni wọ́n gbé wá sínú Nàìjíríà ti wà nù Nàìjíríà látàná o wọ́n dẹ̀ ti wà l'Àbújá wọ́n ti lọ Benue wọ́n ti lọ meet ọba wọ́n ti lọ meet gbogbo àwọn bishops àwọn referent wọ́n ní gbogbo àwọn ẹ̀rí tí wọ́n ń rí lọ́nà àti lè tán sẹ́ǹdì sí wọn àwọn ti gbọ́ wọ́n ti gbà ṣùgbọ́n wọ́n wá sọ wípé kí wọ́n tó kí àwọn lawmaker kan tó wá ṣe fánáfáná pé wọ́n fún Trump ní ó yá go ahead lọ ṣe nǹkan tó fẹ́ ṣe nínú Nàìjíríà òun ni wọ́n fi gbé àwọn highest ranking lawmaker l'Amẹ́ríkà wọ́n ní kán gbé wọn wá sí inú Nàìjíríà wọ́n ti wà Nàìjíríà látàná báyìí wá wò wọ́n. We have another major development coming out of Abuja, and this one is serious on every level. The United States has moved from talking, from warning, from sending letters to actually sending high-ranking lawmakers into Nigeria to see things for themselves. And the reason for this mission is simple: the rising conversation around what many Americans are now calling the genocide of Christians in Nigeria. This is not a small statement. This is not a casual visit. This is a step that tells the world that Washington is no longer depending on reports alone. They want evidence with their own eyes. They want answers directly from Nigerian officials. They want to know why villages are being attacked, why Christian communities are being wiped out, why school children are being abducted, and why thousands of innocent people are dying every year. And today, the U.S. delegation finally landed in Abuja for a full fact-finding mission. This is not an ordinary team. This is not tourism. These are lawmakers with power. Lawmakers who sit on committees that control U.S. military aid, foreign relations, sanctions, and diplomatic pressure. People like Representative Mario Diaz-Balart, Representative Norma Torres, Representative Scott Franklin, Representative Juan Chiscomani, and the one Nigerians have been hearing a lot about recently, Representative Riley Moore. These are not low-level visitors. These are decision makers. Riley Moore himself wrote something that caught the attention of many Nigerians. He said, "I came to Nigeria in the name of the Lord and on behalf of the American people." That kind of statement is not normal diplomatic language. That kind of statement tells you that he sees this as a moral and spiritual mission, not just a political assignment. He believes something very wrong is happening here, and he believes America has a responsibility to intervene. And then Nigeria's National Security Advisor, Nuhu Ribadu, confirms that he hosted them in Abuja today. According to his update, the meeting was focused on counterterrorism, regional stability, and the rising attacks on Christian communities. He also said the delegation came after earlier engagements they already had in Washington, meaning this is not the first conversation. This is a follow-up to something big. Now let's look at the timing. Why is the U.S. suddenly showing this level of interest in Nigeria's security situation? Why is this happening now? Because the insecurity in Nigeria has reached the level the world can no longer ignore. School abductions, church massacres, village burnings, farmers killed on their own land, pastors kidnapped, entire communities pushed out of their homes. Reports from Amnesty, Open Doors, and other organizations have been painting a dark picture for years. And in the last few months, U.S. lawmakers have been openly saying something frightening, that Nigeria is possibly the most dangerous country in the world to be a Christian. Some even say more Christians are killed in Nigeria every year than in every other country combined. If that is not alarming, I don't know what is. The U.S. House Appropriations Committee has also been raising these issues aggressively. They said they want a full investigation, and they want to see whether U.S. military aid is being used properly. They want to know whether Nigeria is doing enough to protect its citizens, and they want to see if extremist groups are gaining more ground. Today's visit proves that the pressure is increasing. Let's talk about what this means politically. This visit is bipartisan.
Republicans and Democrats together, that means both sides of the US political system agree that something serious is happening in Nigeria. This is not about elections in America. This is not about party rivalry. This is a united concern. Secondly, America does not send lawmakers to a country unless they are preparing for a major report. And that report will influence foreign aid, military support, sanctions, visa restrictions, diplomatic policies, intelligence sharing. This is exactly how large international pressure begins. Now let us look at the Nigerian angle. The government has consistently rejected the word genocide. They say what is happening is terrorism, banditry, ethnic clashes, and criminal activities. They say Muslims and Christians are both victims. They say the violence is not targeted at one group. But here is the problem. When the killings begin to follow a particular pattern, when communities that share the same belief are attacked repeatedly, when churches are burned, pastors killed, and school children abducted, when perpetrators are rarely arrested or prosecuted, when the killings keep increasing, the international community begins to suspect that something deeper is going on. And that is why America has come in person. When you look at this visit, one thing becomes clear. The United States is no longer treating the situation in Nigeria as ordinary insecurity. The fact that members of Congress traveled all the way to Nigeria themselves shows that Washington wants first-hand information, not second-hand reports. U.S. official storms Nigeria, begins serious investigation on the Christian genocide. Bóyá Christian genocide wà o, bóyá Christian genocide ò sí o, àsìkò tí gbogbo wa máa mọ̀ lélẹ́yìí o. Bẹ́ẹ̀ ni, bóyá irọ́ làwa kan ń pa ní o, bóyá bàbá Tinubu ò ní à ń gbógun tìjọba wọn ní o, bóyá àwọn mùsùlùmí ń pa Christian lóòótọ́ tó dẹ̀ pa mùsùlùmí tó ń pa everybody o. Gbogbo ẹ̀ṣá wọ́n ti ṣáà ti sọ̀kalẹ̀ sínú Nàìjíríà báyìí. Láti wá ṣe kíni, láti wá fi ìdí gbogbo findings wọn lórí ọ̀rọ̀ Christian genocide àti killing tó ń ṣẹlẹ̀, terrorism nínú Nigeria, especially in the northern part of Nigeria, láti fojú ajé wọn kan fi konísọ̀ kí ló ń ṣẹlẹ̀ gangan kẹ́ ẹ lè mọ̀ wípé America really fẹ́ dìde fún ọ̀rọ̀ Nigeria. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo news pé wọ́n ti kó fighter jet, wọ́n ti ṣe kinní kan, irọ́ ni gbogbo ẹ̀. Nísìn kan tó lè gbé ìgbésẹ̀ or anything, torí ìgbà tí Trump sọ pé àwọn ń bọ̀ yẹn, Nigeria government, you know Nigeria is a country not strong o. Má wo bẹ́ẹ̀ o, àwọn bad leaders iná kan báyé Nigeria jẹ́ o, tó sọ di rádaràda o. Àwọn náà ń jẹ́ kó yé America sọ pé àwọn ń bọ̀, wọn kàn lè dédé kù gìrì wá bẹ́ẹ̀ yẹn láì ní solid arrangement láàrin ìjọba Nigeria àtàwọn náà. Àbí kò yé yín? Lọ́rọ̀ kan ṣá, gbogbo ẹ̀rí wípé tó bá tó láti bí ọjọ́ mẹ́ta kinní yẹn ti ń tutù láti Amẹ́ríkà pé kinní kan, ọ̀pọ̀lọpọ̀ yín ti ń wò pé ó dà pé Amẹ́ríkà ti gbàbọ̀dẹ̀, wọn ò fẹ́ wá mọ́, wọn kàn rojọ́ ni láti lè continue iṣẹ́ wọn kó tó di wípé final pé ọ̀rọ̀ à ń kó fighter jet wá kán wá clear gbogbo àwọn terrorists àti gbogbo àwọn tó ń pààyàn ní northern part of Nigeria, tí wọ́n dẹ̀ máa sanction gbogbo àwọn financier wọn pátápátá, yálà lọ́ba ní onísọ́tà ní ẹbí àbí ní gọ́vnà, former head of state, èyíkéyìí tó bá jẹ́, wọn á fara gbá wọn ní farare lọ. Òun ni wọ́n wá gbé àwọn senior delegate, àwọn lawmaker, senior lawmaker pátápátá, highest rank àwọn lawmaker ní America, òun ni wọ́n ti sọ̀kalẹ̀ sílùú Nàìjíríà. Wọ́n dẹ̀ ti lọ sí Benue náà, ó ti fetí ara ẹ̀gbọ́n bẹ̀ yẹn. Wọ́n ti lọ meet pẹ̀lú gbogbo àwọn ọba wọn bẹ̀. Ṣé mọ̀ pé wọ́n dẹ̀ máa attack wọn back to back ní Benue tán. Ẹ wo fídíò èyí tí wọ́n dáná sun wọ́n mọ́lé, àwọn ọmọ òkókó tán jóná tán kan báyìí sójú kan tán gan, gbogbo ẹ̀ pátápátá wọ́n ti mú wọn lọ bẹ̀. Bí wọ́n ṣe ń attack wọn, bí wọ́n ṣe ń ṣe everything, gbogbo ẹ̀ pátápátá òun ni àwọn lawmaker tó wá láti America ni wọ́n ti wà wẹ̀. Wọ́n tún jẹ́ kó yé wa débi wípé wọ́n tún lọ rí àwọn ọba wọn ní Benue. Ṣé rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí à ń sọ online tí wọ́n rí, wọ́n ti wá wà ń bẹ̀ báyìí. Ṣùgbọ́n kan tẹ́mi wá rí ni wípé Nigeria, ṣé tó bá padà ṣáṣó máa remain the same? Ṣé wọn ní change mind wọn? Torí kò sẹ́ anybody tí mo mọ̀ tó padà wá meet Nigeria lawmaker, Nigeria government, táyé wọn padà remain the same. Kó má yẹ pé story ló kù ládẹ̀ máa gbọ́ online o.
America, you are our last hope lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn o, because situation ti critical ní Nigeria. Terrorists wọ́n ti hijack Nigeria. Bàbá Tinubu ò dẹ̀ ríro. Bàbá Tinubu gbìyànjú tí wọ́n, ẹ má jẹ́ sọ pé Bàbá Tinubu ò ríro. Bàbá Tinubu ríro, wọ́n gbìyànjú, ṣùgbọ́n omi ti pọ̀jọ́ ká lọ. Agbára wọn ò ká kíní. Èyí tó dé yẹ kí bàbá pariwo síta, kẹ́ ẹ ṣẹ́wọ́ sí àwọn èèyàn tẹ́ bá máa ṣẹ́wọ́ sí, kí wọ́n wá ṣe kíni, kí wọ́n wá come to your aid. Ṣé ẹ rántí ìgbà ayé Buhari? Ṣé ẹ mọ̀ wípé Aisha Buhari kó tó di wípé ó relocate lọ sí Dubai? Ó kọ́kọ́ pariwo ó ní Nàìjíríà ẹgbẹ́ òun o, ó láwọn kàbá wọn ti hijack ìjọba mọ́ ọkọ òun lọ́wọ́ àbò gbàgbé ni. Bọ́ẹ̀ ń lépa ẹ̀mí ènìyàn òun ló fi sálọ tó dèrò Dubai títí tọkọ fi kú tàtẹ̀ wọ́n pé wọ́n ti divorce ara wọn along the line. Okay, allegedly ṣá. Okay, but the same kàbá yẹn kò tí kúrò ńbẹ̀ náà tó máa hijack ìjọba mọ́ anybody, any government, any head of state tí ò bá ti ṣe títí wọn. Wọ́n tún ti hijack ìjọba ẹ̀ mọ́ bàbá Tinubu lọ́wọ́. Bàbá ń bá wọn pò ó, bàbá ẹ̀yin nìkan ò lè dá kíní ṣe. Ẹ fún Amẹ́ríkà ní support, because nísìnyí ọ̀rọ̀ yẹn ti ń pín yẹ́lẹyẹ̀lẹ. Okay, bàbá Tinubu, ẹ̀yin ò fẹ́ nísìnyí kí Amẹ́ríkà kan come to our aid ní Nàìjíríà. Àbí? Ṣùgbọ́n ẹ̀yin fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí house wípé kí wọ́n fún yín ní troop ká ẹ lọ protect wọn ní Kútọ́nù. Torí àpábí ó ti ka lẹ́tà yín jáde pé ẹ demand fún support láti lọ protect Kútọ́nù. Ẹ jọ̀ọ́ kí ló ṣẹlẹ̀? Private fighter jet in Nigeria J-15 ó wà ní Kútọ́nù lọ́wọ́lọ́wọ́ tó ń protect wọn ní Kútọ́nù o. Yet wọ́n dẹ̀ kidnap àwọn Nigeria citizen under leadership Bàbá Tinubu. Àwọn country tó náà wọ́n fẹ́ wá support wa, Bàbá Tinubu wọ́n ní kó má wá. Nigerians àwọn APC wọ́n ní kó má wá, àwọn tó ń benefit nínú Nigeria wọ́n ní kó má wá, kán jẹ́ kó má pa wá lọ. Ṣùgbọ́n kíá kírẹ́nọ́gbọ́ ní Kútọ́nù láti ìgbà yẹn ní Nigeria fighter jet tó ti wà ní Kútọ́nù. Wá wo fídíò fún rẹ̀. President of the Senate, the Civil Senate President requests for the consent of the Senate for the deployment of Nigerian troops to the Republic of Benin for peace mission. Pursuant to Section 5, Subsection 5, Part 2 of the Constitution of the Federal Republic of Nigeria 1999 as amended, I seek further to consultation with the National Defense Council, the consent of the Senate for the deployment of Nigerian troops to the Republic of Benin. This request is made further to a request received from the government of Benin Republic for the exceptional and immediate provision of air support by the armed forces of the Federal Republic of Nigeria. The distinguished Senate may wish to note that the government of the Republic of Benin is currently faced with an attempted unconstitutional seizure of power and disruption and destabilization of democratic institutions. The situation as reported by the government of Benin requires urgent external intervention. The Swiss Senate, considering the close ties of brotherhood and friendship which exist between Nigeria and the Republic of Benin, as well as the principles of collective security upheld within ECOWAS, it is our duty to provide the support as requested by the government of the Republic of Benin. While it is my hope that the Senate will consider and approve this request expeditiously, please accept the Distinguished Senate President, distinguished senators, the assurances of my highest consideration and personal regards. Yours sincerely, Bola Ahmed Tinubu, President, Commander-in-Chief, Armed Forces of the Federal Republic of Nigeria. This request for consent is committed. Ẹ̀yin èèyàn mi, ṣájọ́ ń le bá, ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ bàbá Tinubu kí ló ń ṣẹlẹ̀ gangan. Ibo lẹ ti fẹ́ ká kọ́ mi torí nǹkan tẹ́ ń ṣe yìí.
ó ń dé ìtìjú bá wa o kò make sense o bàbá Tinubu tẹ bá rò pé nǹkan tẹ́ ń ṣe yóò make sense kò make sense náà ẹ̀ ń gbé lẹ́tà dìde kí house kan fún yín ní support go ahead láti lọ protect àbí láti lọ protect president alone ẹ má ṣì mí gbọ́ mi ò sọ wípé bá president ní president alone mi ì dẹ̀ sọ wípé àwọn ará Kútọ́nù wọn ò ní ìdí support o ẹ má ṣì mí gbọ́ o ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà ó worst jù kan tó yìí ṣẹlẹ̀ ní Kútọ́nù o ó worst jù kan tó ṣẹlẹ̀ ní Kútọ́nù o bàbá Tinubu gbogbo àwọn nǹkan géèmù tẹ́ ẹ̀ ń play yìí ó máa lẹ́yìn fún gbogbo wa o because ẹ ti lọ bá àwọn Faransé àwọn France Macron a mọ̀ wípé pàdípàdí yín ni pàdí tó pàdí lẹ́yìn méjèèjì ẹ ti lọ bá wọn sì wípé kán wá rescue yín Macron president France báyìí ó ti lóun kó àwọn troop ń bọ̀ Nàìjíríà láti wá fún yín ní support against terrorists ṣé dìsẹ́ bàbá Tinubu tí ò lè àtáàkì Gumi lásán tí ò lè make arrest Gumi lásán tí wọ́n lè ṣe kankan lórí ọ̀rọ̀ terrorist ní Nàìjíríà ṣé dìsẹ́ bàbá Tinubu tí àwọn terrorist kan tó kidnap àwọn ọmọ wa about 100 students tó kó wọn lọ tí àwọn ọmọ yẹn tó ṣàdédé la rí bọ́ọ̀sì tó kó wọn padà a gbọ́ wípé arrest terrorist tó kó àwọn ọmọ yẹn a gbọ́ wípé wọ́n san ransom akọ̀dédé gbọ́ náà ni wípé wọ́n ti kó àwọn ọmọ 100 students tó kó lọ tí terrorist kó lọ wọ́n ti dá wọn padà o a gbọ́ nǹkan kan àwọn ọmọ yẹn ló ṣe ń jẹ́ kó yé wa wípé iṣẹ́ ni ẹgbẹ́ tí odò báyìí ni wọ́n kó gbogbo wọn sí tó ní wọn gbúdọ̀ wúkọ́ o kí wọ́n dákẹ́ mímímí ni o tó bá fi lè pariwo àbí tó ń wúkọ́ lásán wọ́n máa fìyà jẹ wọ́n máa pa wọn and responsibility kan máa padà sọ́dọ̀ àwọn parents wọn mọ́ and so on and so forth yet bàbá Tinubu ń prevent other country tán ní interest láti wá protect àwa Nigeria citizen ṣùgbọ́n bàbá múra kankan láti lọ protect àwọn other country because bàbá Tinubu ẹ mọ̀ wípé àwọn foreign military tí wọ́n hijack gbogbo Sahel country ní Africa ní West Africa àwọn military tí wọ́n ṣetán wọ́n fẹ́ pa democracy mọ́lẹ̀ wọ́n ní democracy ò work Nigeria West Africa ò tí ì ready fún democracy wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ democracy nínú gbogbo country Sahel pátápátá tó láwọn wà ní under democracy nítorí ẹ̀ ní àwọn ológun ṣe ń gbàjọba lọ́wọ́ wọn nítorí wọ́n ní ayé ìgbà ológun gan ó ti ayé ìgbà alágbádá yìí democracy ó wá wọ́ọ̀sì jùgbọ́ ológun lọ wọ́n ti ń gbàbọ̀ ti rí Mali Burkina Faso Niger gbogbo ẹ̀ bẹ́ẹ̀ títí tó fi dé Kútọ́nù ó dẹ̀ mọ̀ pé tó bá ti kúrò ní Kútọ́nù ṣòṣe Nàìjíríà ló kàn mo tún tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí mo náà ní kí n pariwo bàbá Tinubu àmọ́ àwọn tó ń fi yín lọ́kàn balẹ̀ tán sọ fún yín wípé mílítírì ò lè gbàjọba Nàìjíríà tí wọ́n sọ wípé ẹ ti kọ́ sí ìwé ẹ ti ṣe mọ́ ìwé kò lè ṣeé ṣe ẹ má sùn lè mò ń sọ àwọn tó máa gbàjọba they are not from Nigeria ẹ tètè mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ẹ bá àwọn ará Amẹ́ríkà ẹ bá wọn ṣe meeting against ìjọba yín ọmọ Yorùbá ò against ìjọba yín àsọ wípé kó gbàjọba lọ́wọ́ yín kí nǹkan má ṣe yín torí tó bá ṣe yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wọ́n á fi yín bú wa àbí ìgbà tó ṣẹlẹ̀ sí late MKO ṣé kò kan gbogbo ọmọ Yorùbá dènè lẹ́ni àpá yẹn sì wà bẹ́ẹ̀ kò sí nǹkan tẹ́ ẹ rà nígbà mi tẹ́ ẹ sanwó débi tí máa ro ikú ròyìn àbí fámìlì yín ṣùgbọ́n lórí àpèrè tẹ́ gbéra yín sí tí nǹkan bá ń lọ lódì bó ṣe ń lọ ìbí nǹkan ò bá gún ẹ̀yin náà la máa dárúkọ bàbá ẹ fún àwọn tó fẹ́ wá fún wa support ẹ allow wọn náà ṣe rí fídíò ibẹ̀ ṣe wò lọ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò yẹn tí mo ti fi hàn yín tipẹ́tipẹ́ tí wò láti bí ọjọ́ mẹ́ta àwọn terrorists tó wà nínú igbó tẹ́ rí wọn yìí tó pọ̀ yìí ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn Chinese àwọn ni wọ́n recruit wọn sínú igbó láti máa fi wọ́n ṣe mining kán lè máa ṣe mining lọ káwọn ilé kan lọ máa terrorize àwọn aráàlú the same àwọn Chinese yẹn gbàrà tí àwọn Trump tó sọ pé àwọn ń bọ̀ ṣe bẹ́ẹ̀ rí tí Chinese tètè fẹ̀rẹ̀ bọ́ síta pé àwọn ò gbúdọ̀ rí Amẹ́ríkánà kankan wọn ò gbúdọ̀ rí USA kankan nínú Nàìjíríà ẹ̀yin Nàìjíríà citizen tẹ́ ẹ̀ support Chinese against this ẹ ò mọ̀ pé wọ́n ní ẹ̀dìyẹ tó yàgbẹ́ sí sàsùn àti sùn ara ẹ̀ ló bàjẹ́ aláàrù tó ń jẹ búrẹ́dì lọ́rọ̀ yín awo orí ẹ̀ ló ń jẹ tẹ́ ẹ̀ mọ̀ àwọn Chinese wọn protect ẹ̀mí yín àbí property yín àbí dúkìá ayé yín ò kàn wọ́n ó lè tó ń jà wá tó ń kó mineral resources wa tí wọ́n ń kó lọ with the support of Nigeria government òun ni wọ́n protect tó rọ́mọ̀ ìpẹ́tà Amẹ́ríkà bá dá sí kínní gbogbo ẹrù gbogbo àwọn nǹkan wa nǹkan àlùmọ́nì wa tí wọ́n ń kó lọ tí ò sẹ́ni tó yẹ wọ́n lọ́wọ́ wò táwọn Nigeria leaders tán jọ ń ṣe owó ẹ̀ láàrin ara wọn ó máa stop
àti wípé ìjọ tẹ̀ ti rò ó wípé kí ló mú bàbá Tinubu tán déédéé sọ lọ́sàn kò orúkọ nínú ọdún yìí náà nípa mẹ́kì Chinese language mandatory fún àwọn secondary school senior secondary school student wa kí ló ṣẹlẹ̀ kí ni Nàìjíríà ti benefit lára China yàtọ̀ fún pé owó tí wọ́n yá tó fi gbogbo ìgbà yá gbogbo owó tó dẹ̀ yá wọn yìí náà àárín ara wọn náà ti ń pín kò sí kankan sáyé ọmọ aráàlú tá benefit tó bá wá nira ni mo papá benefit tí wọ́n benefit ń bẹ̀ táwọn ò mọ̀ jọ̀ọ́ bá mi kọ síbi comment section nǹkan tí wà àti family àtàwọn ọ̀rẹ́ àti colleagues ẹ̀ tí wọ́n benefit inú Nàìjíríà bá mi kọ síbi comment section ọ̀rọ̀ yìí ò fàjà rárá. ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kí ló ń ṣẹlẹ̀ what is happening nílùú Ifẹ̀ láti àná ní fídíò tí ń lọ tó ń jà rìnrìn Mọ̀mọ́ Remi Tinubu Mọ̀mọ́ Remi ẹ ra mọ́ ẹ pẹ̀lẹ́ mà Olúrẹ̀mí mi bí àṣà bàbá Tinubu Olúrẹ̀mí mi o mọ̀mọ́ ṣé kò sí ṣé everything wà okay torí gbogbo fídíò yín tá a rí tèmi rí tọ́pọ̀lọpọ̀ wá rí níbi ìwúyè yín aṣíwájú obìnrin àbí Mrs aṣíwájú ṣàfihàn jà aṣíwájú obìnrin aṣíwájú Oòduà ẹ jọ̀ọ́ ó dàbí ìgbà tẹ́ mú nǹkan kan tó ń react badly lára yín ẹ kàn ṣe wèrè ara yín ò balẹ̀ àfi bí ewé ojú omi tí ò ní sinmi ẹ̀yin fúnra lára yín lẹ̀ ń control lẹ̀ ń ṣe protocol ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀yin lẹ̀ ń insult ẹ̀yin lẹ̀ kí ló dé kí ló ṣẹlẹ̀ mọ̀mọ́ ẹ jẹ́ àwo fídíò. títí ayé ṣé kí lọ́ọ́ ṣe protocol ó ti má ṣe protocol. Okay. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Ifẹ̀ kingdom o. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé tẹ jáde láti wá dúró ti kábíyèsí ní ọdún 10 tí wọ́n ṣe lẹ́yìn. A ṣe iṣẹ́ àmọ́dún o. Ẹ ṣe púpọ̀ nínú ọlá. Ẹ ṣe púpọ̀ nínú ọrọ̀. Ẹ ṣe púpọ̀ nínú baálẹ̀ àlàáfíà ara. Ó gbọ́pọ̀ oníṣẹ́ yín o. Kò dẹ̀ ní ṣe àwọn ọmọ yín. Àwọn olórí mo kí yín. Wọ́n ní tí èèyàn bá ṣubú á tó dìde ni. Ní wá ṣubú kẹ má lè dìde. Tún máa dìde ni nítorí èmi yìí àìmọye ibi tí ayé ti fẹ́ kí n ṣubú kí n má dìde. Bọ́tẹ̀ máa dìde ni. Ìkà ló máa ṣubú tí ò ní lè dìde. Bọ́tẹ̀ ni a máa dìde. Ọlọ́run wà pẹ̀lú gbogbo yín o. Gbogbo yín náà lè máa bí sùn ẹbí wà lọ nínú àfihàn. Ẹ̀ẹ́dẹ̀ tọ́jú kábíyèsí títí Elizabeth Òdìdé Oṣolórì. Mo ń ṣàdúrà mo wúre fún yín lọ dúró fún àwọn èèyàn lẹ́nu ìwé kó wá. It's all right. Just that they are covered. They are covered. Nígbà tó ṣòro díẹ̀ wọ́n rò pé kò ṣeé ṣe ẹ wá wọlé pẹ̀lú ẹwà oríṣiríṣi lẹ́fi wọlé ìtó dúdú ó dúdú bíi kóró oṣù àdúpẹ́ fún yín tó dẹ̀ pupa náà ní láìsí bó ṣe jẹ́ kó wà ní oòrùn látàárọ̀ ọ̀pọ̀ rò pé lo sunblock ní ṣì ní sẹ́ ẹgbẹ́ wa tọ́jú bàbá yìí o ayọ̀ Nàìjíríà ti dé ó ti dé ìlú wa rojú ọ̀dẹ̀dẹ̀ wa ráyè gbogbo àwọn tó ní báwo la ṣe fẹ́ ṣe a máa fi hàn wọ́n bá ṣe fẹ́ ṣe o wọ́n á ti rí gbogbo tí wọ́n ń ṣe fẹlẹ́ngẹ́ bí Ọlọ́run ti rìn aṣọ wa pé 2026 a máa rìn sínú ọlá a máa rìn sínú ọrọ̀ àti ọ̀pọ̀ Nàìjíríà a máa yá àwọn ìlú mi lówó ni bẹ́ẹ̀ ṣe máa rí nìyẹn ó bẹ̀rẹ̀ ká wá sọ láti ṣọ́ọ̀ṣì Oòduà bí wípé nínú ìjọba tí bàbá wa President Bola Ahmed Tinubu GCFR tó gbé dání yìí wọ́n ní ọmọ olódòdó bẹ́ẹ̀ ni ọmọ oníjùmọ wúrà bó ṣe rí nìyẹn tó láyé wọ́n máa ní báwo ló ṣe rí ni ẹni tí ò bá ní yé ni ò ní yé bọ̀ tí wọ́n máa fojú wọn rí náà ni. Mama P, I thank you. You don't smile. Mama P, I'm greeting you. Thank you. Thank you very much for being there. But I said I wanted to greet all our royal fathers that have come to honor me and by extension me. And that's why I'm greeting all of them. And everybody said I should just leave protocol. I won't know ilé ìjókòó nsìn. Ó dà pé mo rí
Gọ́vnà Amosu wà bẹ́ẹ̀ mo ti rí wọn. Gọ́vnà Abiodun àti gọ́vnà tèmi náà àti gọ́vnà Jackson àti bá wọn ya fọ́tò. Mo ń kí gbogbo àwọn tó wà ń jókòó ni. Ẹ ṣé mo dúpẹ́ o. Àbájọ tí wọ́n ní now our mama bidi say we no get another one. Láti ilé wá nígbà tẹ́ lọ sí ìlú yín ní ṣé Ẹdó ni. Àwọn midwifery bojú mọ̀mọ́ Rẹ̀mí jẹ́ wálé ni. Wọ́n kún lọ́dọ̀ oríṣiríṣi. No be our mama bidi say o. Àwa ọmọ Oòduà náà pẹ̀lú gbogbo nǹkan tá a rí tẹ́ ẹ ṣe tẹ́ ẹ pàfọ́ọ̀mù lọ́dọ̀ bàbá ọ̀ níbi tẹ́ ti lọ́jọ́ oyè aṣíwájú Oòduà land yìí. No be our mama bidi say kò lè jẹ́ our mama kó máa bójú wa jẹ́ o. No be our mama bidi say Olúrẹ̀mí Tinubu. No be our mama bidi say o. You are not our mother. As a matter of fact, sí lára abiyamọ ilẹ̀ káàárọ̀ oòjíire. Ọyàn yín ò kan kò sẹ̀. Abiyagba ni yín. First class abiyagba. Mama Remi Tinubu. Tí ẹ bá rí èèyàn bá yín sọ̀rọ̀ àwa máa sòótọ́ ọ̀rọ̀ fún yín. Kí ló dé tágbára ń pa yín bí ọtí tí ipò ń ṣe tó ń fì yín lákàlàkà? Uneasy lies on the head and wears the crown. Kí ló dé tẹ wálé ayé máyà tí ara yín ò balẹ̀ tó wá ní yín lára torí ẹ̀wù èèyàn tára ò ní níbi ibẹ̀ yẹn. Kí ló ṣe yín ṣe mu láòdù wa bẹ́ẹ̀ ni a ní ká bẹ̀rẹ̀. Ẹ bá mi mú fídíò ìdọ́dọ̀ Mama Remi Tinubu ká lè mọ̀ wípé yín nìkan kọ́ka lẹ ní Dagbana ṣoko. Ojú tí agbára yín tẹ̀ bá lè fi agbára yín wá gbé wa níbí. Kí ló ṣe yín tẹ̀ kàn ṣe wọ́nranwọ̀nran kiri ilẹ̀. Ẹ wo bí ṣe ń ṣe wọ́nranwọ̀nran bẹ̀ yẹn. Bàbá ànígan á máa gé kàjẹ wípé what is wrong. Everybody tó wà bẹ́ẹ̀ náà máa wò pé kí ló ṣe mọ̀mọ́, kí ló ṣubú tẹ̀lú mọ̀mọ́, kí ló ṣubú lu Mama Remi Tinubu, kí ló ṣubú lu first lady ṣe mu láòdù wa bẹ́ẹ̀ ni. Ara o. Mama Remi Tinubu gbogbo ọmọ Oòduà land torí gbogbo nǹkan tẹ̀yin àti bàbá ò ní ṣe níbi ibẹ̀ yẹn ẹ ṣe on behalf of àwọn ọmọ Oòduà àti Oòduà land. Àǹfààní ara yín àti bàbá Tinubu lè ṣe bẹ̀ yẹn. Ẹ̀yin dẹ̀ nu bàbá ò ní ẹ̀yin nu Ọlọ́run. Oòduà nu. Ṣẹ́yìn náà ti rí wípé aṣíwájú Oòduà land tẹ́gbélé akẹ́tẹ̀ tẹ́gbélé Mama Remi Tinubu lórí. Ẹ rí pé oyè yẹn ò bá wọn lára mu Oòduà kẹ́yìn sí. Torí tó oyè yẹn bá yín lára mu ẹ ní máa ṣe wọ́nranwọ̀nran wérewère. Ẹ̀yin lẹ tún ṣe protocol tí ẹ wùwà bẹ́ẹ̀ ni wípé ẹ jẹ́ ìyàwó kánsẹ́lọ̀ lásánlásán. Ìyàwó ordinary kánsẹ́lọ̀ tó bá wà ní position tó ní pé kó wá sọ̀rọ̀ kó ṣe àwọn nǹkan bẹ̀ yẹn kò ní wúrú ìwà tẹ́ wù. Kọ́ máa sọ wípé odidi first lady of Nigeria ẹ sì disgrace ara yín. Abalájọ no be our mama bidi say o. You are not our mother in Oòduà land. You are not our aṣíwájú obìnrin Oòduà land. Kò sí nǹkan tẹ́ ṣe nílẹ̀ káàárọ̀ oòjíire tó make yín bí àná aṣíwájú. Abiyamọ mélòó ló gbádùn lọ́rọ̀ yín. Abẹ́yìn ò rí màmá ìbò ṣe ń ṣe wọ́nranwọ̀nran bẹ̀ yẹn ni. Kí ni Governor Delegate ṣe fún yín tẹ́ wá disgrace wọn? Ṣẹ̀rí politics very dirty game. Bàbá wa ní ẹ̀yin àti Mama Remi Tinubu ti plan pé fẹ́ disgrace Governor Delegate àbí? Ẹ dẹ̀ ṣe ṣó ẹ̀sìn disgrace international ẹ ṣe fún wọn bẹ́ẹ̀. Ara yín ò balẹ̀ ẹ jókòó ẹ lè jókòó ìṣẹ̀lẹ̀ ṣe wérewère lẹ́gbẹ̀ẹ́ bàbá Ọ̀ọ̀ni tẹ jókòó ara yín ò balẹ̀ bẹ́ẹ̀ tí àjọsìn lẹ́ àjọsìn kí ló ṣe yín Mama Remi. Ẹ wá nínú yín ló tọwọ́ lébọ̀ ọ̀rọ̀ Mama Remi torí ọ̀rọ̀ yẹn ń ṣojú lásán wọ́n ti tọwọ́ lébọ̀ kìíní ìmọ̀ fún màmá yìí wọ́n ti tọwọ́ lébọ̀ fún yín kí ló ṣubú tẹ gbogbo Tinubu family tí agbára ń pa yín bí ọtí tẹ̀kàn ṣagbára ló tẹ̀kàn ṣe wọ́nranwọ̀nran kiri. Ọkọ yín wọ́n ń pa àwọn ọmọ lábẹ́ yín. Àwọn country fẹ́ wá help wa torí àwọn ò rí ṣe. Torí wọ́n ní àwọn náà wà lára àwọn tọ́jọ́ kó terrorist wọ Nàìjíríà during Buhari, during Jonathan. Agbára wọn ò ká báyìí sìn. Ṣùgbọ́n wọ́n lè dìde ogun nǹkan ogun tó lè lò láti fi protect àwa Nigeria citizen. Ẹ̀yin àtọkọ yín ẹ lè kó kẹ́ lọ fi protect another country lẹ́yìn. Ibo lẹ ti wá já síwájú nú gbogbo yẹn. Ibo lẹ ti síwájú aṣíwájú kí lẹ jẹ. Ẹjọ́ ẹ tẹ́jú mọ́ fídíò ìkẹwò rẹ̀. Bàbá Ọ̀ọ̀ni ẹ torí politics, eye service, kẹ́ lè wà in good book wọn àwọn Tinubu family. Ẹ bà ìṣẹ̀ṣe jẹ́ Oòduà bí yín o bàbá Ọ̀ọ̀ni. Àtijọ́ táwa ti mọ̀ pé wọ́n fìyàn joyè. Èèyàn máa kúnlẹ̀ ni àbí mo parọ́ ṣe bí èèyàn máa kúnlẹ̀ ni tó máa gbé ewé oyè wọ́n á fi ewé oyè sí níbí wọ́n á kọ́kọ́ ṣe kinní kan báyìí wọ́n á ṣe kinní báyìí ní ti yín Mama Remi dúró níṣe ló kù díẹ̀ kí bàbá Ọ̀ọ̀ni kúnlẹ̀
kó wá gbé àkẹtẹ̀lé wọn lórí káàsà ẹ wo bẹ́ẹ̀ ṣe balẹ̀ ayé jẹ́ tẹ́ bọ̀rún ṣe jẹ́ nítorí àti jẹ́ adè ní ilẹ̀ Yorùbá ó ń lọ lódìlódì ẹjọ́ ẹ wo gbogbo wọn see their life outside ẹ wo ayé wọn lódì ṣé ẹ rí bọ́n ṣe balẹ̀ Yorùbá jẹ́ ẹ̀yin Tinubu family kí ló ṣubú lù yín sẹ́ẹ̀ agbára ń pa yín bí ọtí ìbá jẹ́ wípé ẹ ní oore ọ̀fẹ́ bíi tọlọ́run ẹ bá mú òjò dání báyìí ẹ bá ní kó òrùn máa ràn ẹ bá máa ta afẹ́fẹ́ gan ni ojú ló ká ẹ̀yin àtọkọ yín mọ́ ẹ fẹ́ lè máa táàsì èémí inú wa ìgbé ìdíwọ́ ẹ fẹ́ táàsì ẹ̀ lẹ́yìn tẹ bá ìjọ tó bá ti dọjọ́ ogbó yín mi ìrokúrò yẹn ní bá rokúrò mi kó ní ìṣó tẹ bá ti lọ ẹ méṣọ pé mú gbogbo owó tẹ kó àti property tó jọ yín lójú gbogbo material things ilé ayé tó jẹ yín lójú yẹn ẹ kó dání lọ o ẹ pẹ̀lẹ́ ẹ má fi kankan sílẹ̀ sínú ayé o tẹ́ ẹ bá ti wá rántí mú anything lọ shame on you ojú tì yín ojú ti gbogbo eré ayé tẹ̀ ń sá kiri ṣé èèyàn tẹ́ pè ní pásítọ̀ lélẹ̀ ẹ jọ nínú gbogbo fídíò táyìwá àtẹ̀mí jọ rí nínú gbogbo bíi ìkọ́ tó rí léètì mọ́ pásítọ̀ ń bẹ̀dà ọ̀rọ̀ ẹnu wọn àfi bí ọmọ ògbóró ọ̀rọ̀ ẹnu first lady of Nigeria àfi bí ọmọ NURTW màmá ṣe ti ṣe union rí ni ṣe ti ṣiṣẹ́ àgbèrò rí ni màmá yìí ti ṣiṣẹ́ àgbèrò rí wọ́n ti pèrò sọ́kọ̀ màmá Rẹ̀mí ẹ ti ṣiṣẹ́ àgbèrò rí ẹ ti pèrò sọ́kọ̀ rí ó hàn nínú ìwà àti ṣe yín ọ̀rọ̀ ẹnu yín ò dáa ẹ lọ́rọ̀ rẹ̀ lẹ́nu káì abálájọ tẹ fọ́ wúmà kan létí tí yẹn dá padà fún yín láì ẹjọ́ ṣé wúmà yín ṣàṣìwà láyé ẹ wo mi fẹ́ kí fídíò igújù mo sọ mo dúró ná orúkọ tèmi ò yí padà má gbàgbé bá mi share síta drop your comment àmọ́ ìpẹ́yìn ọmọ APC ẹ bẹ̀rẹ̀ ẹ wo bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ sí first lady ó yẹ ṣe kíní kan first lady is a woman be like me obìnrin ni màmá Rẹ̀mí bí èmi obìnrin ni mí bẹ́ẹ̀ ni I am a woman a man in woman skin mama èyí tẹ́ ṣe yẹ disgrace ara yẹn disgrace gbogbo Tinubu family you owe Governor Delegate a serious apology bye for